is the Lamb. Hallelujah. Blessed be the name of the Lord, the mighty God, the God of all flesh, the God that kept us, the God that protected us, the Lord that made us. May his name be glorified forever and ever. Amen. He is your battle to love. Hallelujah. Ògo ni fún Ọlọ́run, ọpẹ́ àti ọlá ni fún Ọlọ́run, olùdásí wa, Ọlọ́run ìrànlọ́wọ́, Ọlọ́run ojúrere, a gbé orúkọ Ọlọ́run ga, a fi ògo fún orúkọ rẹ̀ láì àti láíláí. Àmín. Brethren, I want to remind us first and foremost that today by 7 a.m., just an hour to this time, our special program, Àdúrà Abiyamọ Parental Prayers, will come up today, June 13, 2023 by 7 a.m. Join us and it shall be well with you. Mo fẹ́ kọ́kọ́ rí wa létí wípé yóò rọ̀ yìí àkànṣe àdúrà oṣooṣù Àdúrà Abiyamọ yóò wáyé nínú ìjọ Christ Methodist Church Ìdímù. Ẹ darapọ̀ mọ́ wa ní aago méje wákàtí kan sí àkókò yìí àkànṣe àdúrà tó ìbò bẹ̀rẹ̀ yóò sì dára fún wa. Brethren, we want to pray for end to all the battles and the wars and to restore peace and comfort into our life. May the Lord grant us our heart's desire. Àfẹ́gbàgbà wípé kí òpin kó dé bá ogun àti ìjà, kí Ọlọ́run tó dá àlàáfíà àti ìtura padà sínú ayé wa. We read Isaiah chapter 40 verse 2 and it says, "Speak comfort to Jerusalem and cry out to her that her warfare is ended, that her iniquity is pardoned, for she has received from the Lord's hand double for all our sins." Àǹkà fún wa nínú ìwé Àìsáyà orí ogójì ẹsẹ̀ ìkejì tó sọ pé sọ̀rọ̀ ìtùnú fún Jerúsálẹ́mù kí ẹ sì ké sí pé ogun jíjà rẹ̀ tán, pé adájà ìṣedédé rẹ̀ jì nítorí tó ti gbàdúgbàdú yìí láti ọwọ́ Olúwa wá fún ẹ̀ṣẹ̀ rẹ̀ gbogbo. Gbọ́ ní ọjọ́ yìí Olúwa yóò sọ̀rọ̀ ìtùnú sínú ayé wa, Ọlọ́run yóò sọ̀rọ̀ ìtura sínú ayé wa, yóò sì dára fún wa. I pray that today the Lord will speak comfortably to you, to your life, to your family, and it shall be well with you in the name of Jesus. And so, brethren, wherever you are connected with this prayer, whether you are bed in the kitchen, in your sitting room, let us join as you pray for yourself and say, Father, from today, my season of warfare comes to an end. The instrument of war perish out of my life in the name of Jesus. Open your mouth, pray that prayer. Say, Father, from today, I declare my season of warfare comes to an end. It is terminated. Every instrument of war against my life, they all perish today in the mighty name of Jesus Christ. Open your mouth and pray that prayer. Níbi ibi tó wà lórí ibùsùn rẹ nínú ilé ìdájọ́ ni darapọ̀ mọ́ mi nínú àgbà yìí kó o nílé bàbá láti ọjọ́ òní lọ. Àkókò ogun ayé mi ó dópin. Mo gbàgbà gbogbo irinṣẹ́ ogun ó parun ó parẹ́ nínú ayé mi. Ó dá sọ́jà gbà pé láti òní lọ mo sọ jáde, mo pariwo, mo pa láṣẹ. Àkókò ogun ó parun ó dópin nínú ayé mi. Gbogbo irinṣẹ́ ogun dá sí gbàgbà gbogbo wọn parun dànù. Orúkọ Jésù ya sọ́jà gbà. Open your mouth and say, Father, the burden of war that the enemy loaded upon my head, Lord, bring it down and relieve me of the pain in the mighty name of Jesus. Open your mouth. Father, the burden of war that the enemy loaded upon my head, Lord, bring it down today. Bring it down and relieve me of that load, of that body, in the name of Jesus. Open your mouth and pray to God. Níbi tó wà sọ fún Ọlọ́run kò ní tó wà ẹ̀wù ogun tí ọ̀tá dìde lórí. Olúwa sọ̀kalẹ̀, Olúwa tù mí lára, Olúwa fún mi ní ìtura. Ẹ̀wù ogun tí ọ̀tá dìde lórí. Olúwa sọ̀kalẹ̀ fún mi. Orúkọ Jésù ya sọ̀rọ̀ àgbà.
ó yá sọ́jà gbà ẹ̀rù ogun tí wọ́n dì yọ lórí wípé kó máa gbé káàkiri sọ fún ọlọ́run ní ọjọ́ yìí olúwa sọ kalẹ̀ orúkọ jésù ó yá sọ́jà gbà níwájú ọlọ́run. Open your mouth, somebody, and say, Father, the load that the elders of the world placed upon my head, oh Lord, remove it, bring it down in the name of Jesus. Open your mouth and pray to God. Open your mouth and pray to God. Lálùkò gbàgbà kó olúwa ẹrù àwọn àgbà tí wọ́n dìde lórí tọ́jú pé kí n máa gbé káàkiri olúwa bá mi sọ kalẹ̀ ẹ̀mí ló sọ kalẹ̀ ẹrù àwọn àgbà ayé tí wọ́n ti dìde lórí tọ́jú máa gbé káàkiri tí ò ní jẹ́ kí n rí bí sinmi olúwa bá mi sọ kalẹ̀ ẹ̀mí ló sọ kalẹ̀ arúgbó ọjọ́ sọ kalẹ̀ ìwọ náà lálùkò gbàgbà fún ara rẹ ní orúkọ Jésù. Ó yá gbàgbà fún ara rẹ níbi tó wà máa sọ fún ọlọ́run ẹrù kẹrù tí ayé lè dìde lórí tí àwọn àgbáyé àwọn àgbá ibi tí wọ́n dìde lórí tọ́jú pé kí n máa rù káàkiri láì ní bí ìsinmi olúwa sọ kalẹ̀ orúkọ Jésù. Ó yá sọ́jà gbà níwájú ọlọ́run ó kú ọmọ òkèké and say Lord, the battle that my parents struggle with in their lifetime, I reject it in my life. I refuse to take it up. I refuse to carry it in the name of Jesus. I refuse to engage in it. It perish out of my life in the name of Jesus. Open your mouth and pray. Open your mouth and pray. Ẹnìkan lanu kó gbàgbà kó ní lóruwa ogun tí àwọn òbí mi tí wọ́n bá tiraka tí wọ́n bá dà ní ọjọ́ ajé wọn tí wọn ò ríṣẹ́ olúwa o mo kọ̀ nínú ayé tèmi olúwa mo kọ̀ nínú ayé tèmi mo gbàgbà olúwa mi ò ní bí ẹrù ogun náà kì í ṣe tèmi ó pariwo nínú ayé mi orúkọ Jésù. Ó yá sọ́jà gbà ó yá sọ́jà gbà ní orúkọ Jésù. Open your mouth and say, Lord, every tribulation whose origin dates back to the days of my parents, I share it off from my life in the name of Jesus. Those tribulations that started from the days of my parents, Father, Lord God Almighty, I share it out of my life. I will not engage in it in the name of Jesus. Open your mouth and pray. Open your mouth and pray. Ẹnìkan lanu kó gbàgbà kó ní olúwa gbogbo ìpọ́njú tó jẹ́ pé orísun rẹ̀ ó ti bẹ̀rẹ̀ láti ọjọ́ àwọn bàbá mi láti ọjọ́ àwọn òbí mi olúwa mo jẹ nínú ayé mi olúwa mi ò ní fi orí kó olúwa mi ò ní rọ́ sí gbogbo àwọn ìtiraka àwọn ìpọ́njú àwọn ìdààmú tó ti bẹ̀rẹ̀ tí orísun rẹ̀ jẹ́ láti ọ̀dọ̀ àwọn bàbá láti ọ̀dọ̀ àwọn òbí mi tọ́bẹ́jẹ́ kí forí kó olúwa mo jẹ dànù ẹ̀mí mímọ́ mo jẹ dànù orúkọ Jésù. Ó yá sọ́jà gbà ó yá kéjì ọlọ́run open your mouth and say, Father, the burden of sin that attract battle into my life, Lord, by your mercy, take it away from me, take it away from my life in the name of Jesus. That load of sin that is attracting battle into my life, sin of my youth, sin of my parents, sin of this day, Lord, by your mercy, take it away from me in the name of Jesus Christ. Open your mouth and pray. Open your mouth and pray to God. Ládùúgbò gbàgbà kò ní lóruwa ẹrù ẹ̀ṣẹ̀ tó ń fa ogun sínú ayé mi olúwa nípa àánú rẹ ó yá mú kúrò láyé mi ó yá mú kúrò nínú ayé mi ẹ̀mí ni wọ́n mú kúrò nínú ayé mi orúkọ Jésù. Ó yá sọ́jà gbà ó yá sọ́jà gbà níwájú ọlọ́run. Somebody open your mouth and say, Father, every unfinished battle that is still in force, Lord, by your grace, finish them today. Finish them, every one of them. Finish them all out of my life, out of my generation, out of my family, out of my ministry. In the name of Jesus, open your mouth and pray. Open your mouth and pray. Every unfinished battle that is still in force, by your grace, finish them today. In the name of Jesus, open your mouth and pray to God. Ládùúgbò gbàgbà gbogbo ogun tí ò tí ì parí tó sì ń ṣiṣẹ́ tó sì ń dárò ìròyìn nínú ayé mi nínú ẹbí mi nínú ìran mi nínú iṣẹ́ ìránṣẹ́ mi nínú iṣẹ́ ọwọ́ mi olúwa nípa orí ọ̀fẹ́ rẹ olúwa parí wọn olúwa parí wọn olúwa parí wọn olúwa jábọ̀ dànù
mo ní Olúwa lọ́jọ́ òní ogun jíjà mi parí, ìpọ́njú mi parí, ìdààmú mi parí, ìnira mi parí. Ó nílẹ̀ ó ṣẹlẹ̀ àṣẹ ọ̀run Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Fáyà. Mo sì fẹ́ lọ́wọ́ létí ẹ má gbàgbé ní òwúrọ̀ yìí ọjọ́ 13 oṣù kẹfà nínú ọdún ilé aago 7 òwúrọ̀ ní Christ Methodist Church ìlú ẹja lápọ̀ mọ́gbà afẹ́ṣẹ́ àkànṣe àdúrà abiyamọ ní pàtàkì gbogbo àwọn ọmọ kéékèèké tó wà nínú ìdòkò kí Ọlọ́run fi ọwọ́ agbára tún mọ́ sílẹ̀ yóò fi dára fún wa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Fire. Brethren, I want to pray that as you have called upon the name of the Lord, you will receive mercy. Your battles will be terminated. You will not carry their load again. In the name of Jesus. So shall it be. In Jesus' mighty name we pray. Amen. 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 Fire. I want to remind us that even this day, 13th of June, 2026, by 7 a.m., about 45 minutes to this time, we will start that special prayer, parental prayer. We want to pray specifically for all the children that are in captivity of kidnappers, that the Lord will set them free and it shall be well with us. I pray that the glory of God will come upon our lives. In Jesus' mighty name we pray. Amen. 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 Fire. This prayer is coming to you from Christ Methodist Church in the thousands of Lagos West Methodist Church Nigeria. We are 11 at Jadon Lukaku Street, off the house road, behind St. Francis. I remain job prayer partner when Reverend Dr. Samuel Lukaku and join us again, and it shall be well with you. Worthy is the Lamb. Hallelujah.